mọ́ra mi. Aláyé ló máa yíyọ́ o, òkú kò lè yíyọ́ bàbá. Aláyé ló máa yíyọ́, òkú kò lè. Báwa láyé bá ṣe yí Jésù, òkú kò lè ṣe yẹn rárá. Aláyé ló máa yíyọ́, òkú kò lè yíyọ́. Nítorí pé mo wà láyé, lèmi ṣe yíyọ́ o bàbá. Aláyé ló máa yíyọ́, òkú kò lè yíyọ́. Dáfídì sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òkú kò lè yíyọ́ bàbá. Aláyé ló máa yíyọ́ ṣùgbọ́n òkú kò lè yíyọ́. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló bàbá àgbà arúgbó ọjọ́ bàbá àgbà ìjẹ̀dá bàbá àgbà arúgbó láíláí. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ ó pé ògo kárí ògo. Aládé ògo máa wọlé o. Àní kí ló ṣe o? Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo níyàwó bàbá. Aládé ògo láti du ògo dé du ògo. Ó gbọ́gọ́ kárí ògo. Ológo dídá. Ó gbé òkúta kúrò lẹ́nu bọ́dì ayé mi. Ọba láró ṣe ẹ̀dá. Ọlọ́run mi ẹ̀dá sákì. Orí ọ̀gá. Orí ayọ̀ ni wọ́n fi gbé bàbá. Fún dídá tó dáwọ́ sí. Fún ìkẹ́ ìgẹ̀rẹ̀ bàbá. Fún oúnjẹ aláàtọ̀pẹ̀. Pẹ̀lú ààbò rẹ̀ tó dájú ọṣẹ́. Orí ọ̀gá. Orí ayọ̀ la ó fi gbé bàbá gẹ̀. Ìjọ la ó máa jọ. Ayọ̀ la ó máa yọ̀. Lọ́nà àjò sílùú ògo. Orin la ó máa kọ. Oyè biribiri, ire owó, ire ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn, àṣeyọrí, owó ńlá, kọ́ńtrátì ńlá, àlùyọ ńlá, ìgbéga ńlá, ìbùkún ńlá. Ó ti yí kàn mí, oyè biribiri kiri kàn mí o. Biribiri, ó ti yí kàn mí o. Pàṣẹ tiẹ̀, oyè biribiri kàn mí o. Àánú Olúwa yí kàn mí o. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. Hallelujah. Èmi ló kàn gbogbo èrè tí mo wá. Èmi ló kàn, it's my turn. It's my turn to carry baby, to be celebrated, to be honored in the land of the living. You too, gbogbo nǹkan tó ń fẹ́, ó ti kọ̀ ẹ́. Torí ẹ̀ la ṣe ń jó, òpin ọ̀sẹ̀ kò ní jókòó ẹ̀mí àmì àti ẹ̀. Gbogbo èrè tó kún bẹ̀ tèmi tiẹ̀ ni. Lórúkọ Jésù Ọlọ́run kò gbọ́ rẹ wá. Àmín.